káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Good afternoon, good evening, good morning. Wherever you might be watching us. This is us from 2 Zion TV. We are here again today. Firstly, kí n kọ́kọ́ sọ ní èdè abínibí wa ní ti Yorùbá. Ẹ yẹ ká dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo àwọn tó lọ sí rally ní àná. Gbogbo àwọn tó lọ represent. I appreciate. Dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì Olóyè Sunday Igboho. So, greetings to all our brothers and sisters in the South. I don't want to make any differentiation, so to say. Our brothers down there in the Biafra and the Middle Belts, because we are all in this struggle together. So Ejakapurawa at the South, because we are fighting the same common fucking enemy. So àwọn tààrọ̀ bóyá nílé ṣe àṣetàn ojú tí wọ́n yegede. Even though àwọn dìdìrìn wọ́n try láti bà gbogbo plan rally jẹ́, but it was done. Like I said earlier, my last video, they can only try their best, but they can't break us. They can push us, but they can't win. On the new, on tin sun wa báyìí, ṣé mọ̀ kan léwúrẹ́ ò kí ń búyàn jẹ, but tọ́n bá sún téwúrẹ́ bá sún kan ògiri, ó máa pẹ̀yìn dá, ó máa búyàn yẹn jẹ o. And that's the point where we are now. Our people here, they are really taking us for granted. I don't know. Because more understand, in a country, anyway, in a country whereby so many things are happening, so many chaos is presently going on, and there are some certain set of people who are trying to protect their fellow countrymen. I'm talking about the people in the South. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tí ó ń jà fún ìjà ìgbára. Because we are always trying to be our brothers and sisters keepers. And the so-called government, àwọn wèrè dìdìrìn àárí tó ń pera wọn ní government, wọn ní anything láti offer ju pé kán máa lé àwọn tó ń jà fún ẹ̀tọ́ wọn kiri. I still don't get it. All this while ni àwọn terrorists, bandits, herdsmen wọ́n ti ń wreak havoc ní locals káàkiri ìgbèríko. Wọ́n kidnap àwọn ọmọ ní schools. Wọ́n gbé àwọn èèyàn lójú títì. Wọ́n wọlé lọ pààyàn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìgàngán some weeks back. Ǹjẹ́ a rí anything
àwọn wèrè DSS ìjọ ṣọ́n ṣe anything concerning that issue. Èmi ni investigation kí ló ṣẹlẹ̀ àwọn èèyàn kú mbẹ̀ yẹn men wọ́n sọ̀rọ̀ a single word wọ́n jáde wọ́n there was nothing said about it. Gbogbo àwọn tó ń kidnap káàkiri ní south wọ́n sọ anything sí but they have the guts and they have the audacity láti wá máa bọ̀m̀bádì ilé olóyè Sunday Igboho. Iná máa pa Buhari àti gbogbo àwọn ẹ̀mẹ̀wà ẹbí tán bá wà ní Ọlọ́run ò ní fire fún wọn wherever they might be. Ọ̀rọ̀ tí nǹkan tí mo fẹ́ sọ lénìí mo ò ní sọ̀rọ̀ púpọ̀ but àwọn nǹkan kan wà tó ń disturb me. There are some certain things that I mean I'm so much disturbed about. Number one ni pé àtijọ́ tí àwọn wèrè yẹn ti lọ bust ilé chief èmi ò mọ̀ bóyá mo dẹ̀ tí come across ẹ̀ ní orí internet ni mi ò tí rí anybody kó jáde lára àwọn wèrè tó ń pera wọn ní elders yàtọ̀ sáwọn bàbá Banji ní gbogbo èmi làwọn ọba Yorùbá land anybody ní south kó jáde kó condemn nǹkan tí àwọn wèrè tó ń pera wọn ní government yẹn tó ń ṣe yẹn bóyá yẹn dẹ̀ ti di normality ní location 9 ni pé kán wá lọ máa bust citizen kán lọ máa bust ilé citizen kán máa pààyàn kán dẹ̀ tún máa gbókú èèyàn lọ. Ibi tẹ́ ti máa mọ̀ pé a ní problem nìyẹn kẹ́nibọ̀dì má dìde láti lè sọ pé nǹkan tẹ́ ṣe yìí kò normal láti kán dẹ̀ dìde pé kán sọ pé now it's high time tí gbogbo wa ní láti mọ̀kànmọ̀kàn ló yẹ kàn because nǹkan tó ń ṣe yìí if we don't condemn it and reject it it will be an order of the day látọwọ́ wọn. Ẹ wò ó sìn wọ́n rí àwọn single Boko Haram láti ìjọ́ tí àwọn yẹn ti ń disturb àwọn bandits látọdún tán ti ń disturb wọ́n rí wọn a single person mú but wọ́n mọ̀ bó ṣe máa rí Nnamdi Kanu mú wọ́n mọ̀ ọ̀nà ilé olóyè Chief Sunday Igboho ṣe ti rí pé orí wọn ti burú Ọlọ́run ò dẹ̀ ní fire fún gbogbo wọn. It's high time tí gbogbo wa ní láti dìde. It's high time ọkùnrin ọmọdé àgbà gbogbo wa ní láti kọkìnní àìjẹ́ bẹ́ẹ̀ a máa ní problem gan ní south àwa Yorùbá àti àwọn tí àbúrò ọ̀rẹ́ wa ní Biafra a máa ní issue gan o. Ǹjẹ́ mọ̀ wípé what they are doing now is what has been in plan for a very long time. Tẹ́ bá lọ́wọ́ a máa post video kan. Some people might have seen the video but ẹ lọ gbọ́ nǹkan tí Ahmadu Bello tó sọ some years back about people in the south. Actually, he wasn't directing that to us as Yoruba, but directing that to the Igbos. But, I mean, they are not doing it to the Igbos alone now. They are doing it to us, generally in the south. Mo fẹ́ mọ̀ pé èèyàn kan Yorùbá ń sìn ọ́ èèyàn kan Igbo. Gbogbo we are in this together. We need to come together now. Ká face àwọn people yìí. A dẹ̀ ní láti bẹ̀rẹ̀ right now. We need to start that right now. Àìjẹ́ bẹ́ẹ̀ nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ in the coming months. Ẹ gba àwọn tí mò ń sọ fún yín. And nǹkan tó tún bá fún mi ni pé ní ibi rally tán ṣe lánàá àwọn olórí burúkú ọlọ́pàá they killed an innocent girl ọmọ 14 years old
this young lady, she's got ahead of her life before her, and on the die ẹ̀mí ọmọ yẹn légbodò. Àwọn wèrè kan some months back, gbogbo wọn bọ́ sórí social media nígbà tó lọ́rọ̀ pé èèyàn kan assault, pé èèyàn kan rape ọmọ or whatever, gbogbo wọn wèrè, àwọn wèrè tó ń kóra wọn kiri, wọ́n bọ́ sórí orí social media ńgbà yẹn wọ́n lè máa pariwo. But why ní ìsinyìí kò sẹ́ni tó jáde o? A soul is lost. Ní àná nìyẹn, a single person nínú wọn kò jáde kán condemn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run ní fire fún gbogbo wọn. And apart from that, ìgbà tí wọ́n lọ bọ́ sílé olóyè Sunday Igboho, ǹjẹ́ any one of them kó jáde síta? Hypocrite ni wọ́n ń pè nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn, they are all hypocrite. Ẹ̀rù ń bà wọ́n àbí? Ó dìgbà kan máa ń wọlé bẹ́yìn bọ̀ wá bẹ́yìn. Táwọn Fúlàní bá wọlé wá bá yín tán bẹ̀rẹ̀ sí ń ṣe báṣubàṣu fún yín. Tí mọ nǹkan tó ń lọ. I mean, you people don't get it. Ẹ kàn rò bí àwọn èèyàn kàn try pé láti jà fún right ká gba Yorùbá nation yìí ni. You don't really know what's really going on. Ẹ sì lè máa gbé mọ́tò sójú títì kẹ́ sì máa sọ pé yeah, I don't care about that. I have some money I can spend. But guess what? National cake ní nǹkan tó ń ṣe yìí. Wọ́n máa distribute ẹ̀ fún every one of us. Tẹ́ ẹ̀ bá tètè sí ń jáde ń sìn. À ń polongo, mo rò bí àwọn people yìí, I mean, I think many people are thinking we are just joking. We've seen so many things. That's not life. Nǹkan ibi tá à ń gbé ní Nàìjíríà yẹn kì í ṣe ìlú, kì í ṣe bí èèyàn ṣe ń gbé ilé ayé nìyẹn. I can tell you one thing. Mo sorry láti sọ, but it's just the reality. Ní ìlú òyìnbó, àwọn nǹkan ọ̀sìn, èmi ni ajá àbí olóńgbò, ní ìlú òyìnbó, they are living a very, very better life. You many 80% of people living in Nigeria alone. I'm so sorry to say that, but it's just the reality. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Reason tá ṣe ń sọ pé a fẹ́ gba òmìnira nìyí. Reason tá ṣe ń jà fún Yorùbá nation nìyí. Táwọn wèrè kan dẹ̀ ń pariwo, I don't care about that. One Nigeria. Kí ló ń jẹ́ one Nigeria? Ẹ ti ya wèrè ni. Ọlọ́run ti báyé yín jẹ́ ni. Àtọ́dún tẹ́ ti ń pariwo one Nigeria, kí ni nǹkan tẹ́ ẹ gain níbẹ̀? Well, some people might be gaining from this so-called àwọn ọ̀jẹ̀lú tó bá ti fún wọn change, ara wọn ti balẹ̀. Mo rọ̀ ẹ̀yin ọ̀dọ́ wa ní o, ẹ tú jáde nísìn, ẹ jẹ́ ká kọ gbogbo bullshit rubbish táwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ń ṣe. Wọ́n kàn ń lù wá jìbìtì ni, wọ́n fi àti di business venture, wọ́n ti lọ fi wá yáwó káàkiri gbogbo àgbáyé, wọ́n ti fi wá gbowó ní China, wọ́n ti fi wá gbowó lọ́wọ́ ní ọ̀dọ̀ ní US, wọ́n ti fi wá yáwó ní UN. Kí wá ló kù? A dẹ̀ jókòó síbẹ̀, à ń pariwo one Nigeria. Ẹ jẹ́ yẹ ká ṣí orí wa, ká ṣí ọpọlọ wa, ká jàfẹ́tọ̀ wa, ká gbà. Ẹ jẹ́ sọ nǹkan fún yín ṣẹ́rí ní Europe yá. So many countries wà ń bì tó jẹ́ wípé wọn ní anything. Wọn ní ìlàjì nǹkan ta ní mineral resources tó Nigeria. Ní Nigeria. But they are living very well, perfectly well. Àwọn kan wà tó yẹ pé tourist tó ń wá sí ìlú wọn ó ní main source of income wọn. Tẹ́ bá débẹ̀, gbogbo wọn wà well off. They are living fine. Kí wá ló dé? Nàìjíríà ní an lépo, a ní kí ni gbogbo nǹkan ta ní alépo, a ní ìgbà kan there was a time tán ní timber, wọ́n ti ta gbogbo ẹ̀ sábúrọ̀dù tán. Àwọn ẹ̀dẹ̀ ń store ẹ̀ sí bí yìí. Kò sí nǹkan tá ní agricultural resources gbogbo ẹ̀ la ní Nàìjíríà, but àwa ni ìyà ń jẹ jù. Poverty capital of the world, Nigeria. A dẹ̀ ń pariwo one Nigeria. So why? Kí ni nǹkan tá ń disturb ara wa fún? Why tá ṣe kúkú take option yìí ká wọnú ọkọ̀ Noah?
pé ká gbára wa kúrò lọ́wọ́ àwọn Fúlàní Haúsá. Ẹ wo gbogbo àwọn senior post tó wà ní Nàìjíríà, Fúlàní ló wà ń bẹ̀. Ìyẹn lásán ṣé kò yẹ kó máa mú wa ká máa ronú ni? Ńbo làwa Yorùbá, ńbo la forí wa síná? Àtúríyàn tó wá dìde tó ń jà fún wa, àwọn kan tún sọ rọ́bìṣì lẹ́nu. Ó yẹ ẹ dìde ẹ support olóyè Sunday Igboho. Kì í ṣèjà tara ẹ̀ ló ń jà. If he's fighting for himself, the man is perfectly okay. He's well off. I mean, àwọn ọmọ ẹ̀ ò sí Nàìjíríà. Tábà pé ìtorí àwọn ọmọ ẹ̀ tó wà Nàìjíríà ló ṣe ń jà fún. The man is doing very good. So, nǹkan tó yẹ káwọn èèyàn rò nìyẹn pé okay, this person is actually not being selfish. He doesn't want anything from this thing, but he's doing it for the masses. Kí ló dé àwa masses yẹn àwa dìde ká support ẹ̀? Reason tí mo yẹ lọ́kẹ́ mo gbé kudos fáwọn tó lọ jáde fún rally lánàá nìyẹn o, because tó bá yẹ pé báwọn ẹlòmíì ṣe rí ni gbogbo wọn kí ló máa ń ṣe wá Yorùbá ká máa ti ṣe nǹkan báyìí irọ́ máa jókòó sílé máa gbá máa ṣe gbogbo bá wa sásùn. Kí ló dé? Wọ́n ti mọ̀ pé ọ̀lẹ ojo máa ń ṣe wádìí, ìtorí ẹ̀ náà ṣe máa ń halẹ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká kọ́ this time around. Let us tell them wípé we are the masses. They are supposed to be working for us. These fuckers are supposed to be working for us. Kò wá yẹ kí wọ́n máa kọjú nǹkan ìjà sí wa. We elected them for the fact pé election Nigeria throw it away. But they are supposed to be working for the masses, not against the masses. Nǹkan tó ṣe tó lọ ń bust ilé olóyè Sunday Igboho, tó lọ gbé hijack Nnamdi Kanu, assault gbà pátápátá ni. Ó dẹ̀ kí, in fact, God, mo expect kí káwọn èèyàn kàn ti fọ́n sí gbòòrò ní a day after ìgbà tí tán lọ bust ilé olóyè Sunday Igboho ni. Wọ́n ò lè pa gbogbo wa tán bá pa gbogbo wa tán Nàìjíríà ta ló fẹ́ máa rúlò lólé lórí. Mo ń rọ ẹ̀yin èèyàn wa ni, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká máa fi, ẹ má yẹ ká, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn ni. We have to show them, let them know pé masses àpọ̀jù wọn lọ in numbers, they are minority. Ẹ má yẹ káwọn people ìgbàjọ kán gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́ o. And this is just their plan. Ẹ wo àwọn èèyàn wa náà. Wọ́n ti ń lọ sí Benin Republic lọ máa seek asylum. Ṣé bó yẹ kó máa rí nìyẹn? Ìlú tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ jẹ́ káwọn wèrè kan máa fọwọ́ lálẹ̀ mọ́ wa fún wa ń bẹ̀ yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Yorùbá ni wá náà, ọmọ aládé ni wá náà. Nǹkan tí ò tún yé mi ni pé okay, àwọn ṣé ti rí pé kò sí kéèyàn kan ló ń ṣèyàn kan. Because tó bá yẹ pé àwọn kan wà tán máa ń ní ìyálé kan ló ń ṣe wọ́n lẹ́gbẹ̀ẹ́ kan àbí àjẹ́ kan ló ń ṣe wọ́n ni. Gbogbo àwọn àjẹ́ yẹn àtàwọn ìyá tó máa ń ṣèyàn yẹn, kí ló dé tán ṣe lọ ṣe èmi làwọn Tinubu àbáwọn olórí burúkú Buhari kan lọ ṣe wọ́n pa pé kan rìn wọgbó lọ. Àwọn tó ń ṣe wá náà nìyẹn náà, àwọn gọ́ọ̀mẹ̀ntì wèrè ló ń ṣe wá Nàìjíríà náà. Kí ló ń ṣe táwọn èèyàn l'accident lójú ọ̀nà? Because they don't make the perfect road. We don't have a good road. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Èèyàn kan ní àwọn ará ilé bàbá kan àbí ìyá kan ló ń ṣe àwọn àgbà ìkòkò sábà ṣàsùn ọ̀nà ìjẹ́ káwọn rí ṣe. Tí gọ́ọ̀mẹ̀ntì bá provide gbogbo nǹkan tó yẹ kó provide, ò ní máa sọ pé èèyàn kan ló ń ṣe ẹ́. Ìgbà tí ò sí iná bí iṣẹ́, báwo lè ò ṣe ní jókòó sílé tí ò ní ríṣẹ́? Àwọn tó ń ṣe wá nìyẹn, àwọn tó yẹ ká fèsì nìyẹn. Because tó yẹ pé àwọn kan wà tó ń ṣèyàn ni, àwọn kan tó yẹ pé àwọn èèyàn wà tó máa ń ṣèyàn gidi ni. Ó yẹ kán ti ṣe àwọn wèrè gọ́ọ̀mẹ̀ntì látòrí sẹ́nétọ̀ tó fi máa dórí president. Ó yẹ kán ti ṣe wọ́n pa pé kán wọgbó lọ, kán rìn lọ dànù. Ẹ má ṣì mí gbọ́ o, agbára ń bẹ o. Àwọn tí àṣẹ̀ǹbáyé wà o, but èmi ò believe nínú pé èèyàn kan
fẹ́ wá ń ṣèyàn kan because téèyàn kan bá ti ń ṣèyàn kan ni ó yẹ kán ti ṣàwọn pípù ipa irú Buhari yẹn ó yẹ kán ti ẹni kó sùn kó má jí mọ́ láéláé ni àbí Tinubu wọn ni kókó rìn kó lọ fù sínú lagoon bọ̀ àwọn tó ń ṣe wá nìyẹn náà ẹ mà tọdún tí Tinubu tó ti ń rúlu Èkó ni olóbùkú ààrẹ ó ti kó gbogbo owó Èkó lọ àdẹ̀ ń wòran kí ló ń ṣe wá náà gbogbo kí ní nǹkan tí ò ń ṣẹlẹ̀ ní Europe tí ò ń ṣẹlẹ̀ lábúrọ̀dù nìyí wèrè èèyàn kan sọ ẹnìkan mú wọn bá gbọ́ pé èèyàn kan jẹ 5,000 pounds or 5,000 euro lásán ọjọ́ kejì ló máa resign kì í ṣe lè tí olóbùkù dìsánì ó gbé mímọ́ kí ló ń pè náà ṣe dìsánì ló ń jẹ́ ni mọye mílíọ̀nù tó jí kó ni kí ló tẹ̀yìn ẹ̀ wá sí. She looted the money. The government took part of the money from her, and they looted the money again. Ṣáyé nìyẹn. Ọkàn tí wàá sọ wá di nǹkan míì Nàìjíríà. Àwa kan ń gbó. Kàn bá dẹ̀ ti push wa báyìí. A máa gbà fún wọn. For what? A ní láti bẹ̀rẹ̀ sí resist gbogbo rubbish tó ń ṣe ń sìn yìí ni. It's high time tí gbogbo wa ní láti dìde ká stop rubbish yìí. Àìjẹ́bẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní tẹ́ gbogbo wa lọ́rùn mọ́. From months, year to year, wọ́n fowó kún owó epo. Wọ́n kó epo, wọ́n ní refinery Nàìjíríà. Orí burúkú ti bá wọn gọ́ọ̀mẹ̀ntì yẹn. Orí burúkú ayé gbà ti bá wọn. Nǹkan tó wọ́n kàn bá wa, wọ́n kàn bá ìlú yẹn jẹ́, wọ́n kàn kówó wa lọ ni. A dẹ̀ ń wò wọ́n ràn. Wọ́n sọ wá sínú total poverty. Ìlú tó yẹ pé tó máa fún each citizen every month, tó máa fún each citizen ní 10,000 naira. Owó ọ̀tí ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ irọ́ ẹ wo gbà corona náà gbogbo nǹkan tán kó fún wọn kò sílé nítorí wọ́n fẹ́ lò fún election ṣáyé ìṣèlú nìyẹn àwọn èèyàn dẹ̀ ń jókòó àwọn idiot kan dẹ̀ ń sọ̀rọ̀ pé want Nigeria want to still want to stay in Nigeria tẹ́bá àwọn tó wà ní Nigeria mo fẹ́ fún yín láṣìírí kan ẹ bá fẹ́ mọ bí Nigeria ṣe fọ́tò ẹ mú Nigerian passport kẹ́ wá sọ pé ẹ fẹ́ travel lọ síbì kan ìgbà yẹn ẹ máa rá àwọn country míì ní Africa wọ́n máa fi wọ́n lẹ̀ but wọ́n bá ti rí green passport in Nàìjíríà wèrè yẹn wọ́n máa yọ yín sẹ́gbẹ́ kan báyìí ni ṣé ìlú nìyẹn ni ṣé ìlú nìyẹn adẹ ń pera wa àwọn kan dẹ̀ ní Nigeria giant of Africa ẹ̀jẹ̀ má sọ mọ́ta wọ́n bá ṣe bá sọ ọ́nta wọ́n kàn máa fi wá ṣe ẹ̀yẹ ni as a citizen ìlú yẹn sometimes I mean it should be something we should be proud of but it's just not. Oh God! Somebody man say, where are you from? When you say, oh, I'm from Nigeria, I'm aware. Oh, wọ́n ti dé. Ṣé bó yẹ kó rí nìyẹn ni? Reason tá ṣe ní we need a new identity nìyí. A fẹ́ Yorùbá nation. Yeah, we want Yorùbá nation. Neutral, new path. Ká dẹ̀ mọ̀ pé we are on our own. Everything a máa ṣe lu abo ẹ ṣe wùwá we don't tá bá ṣe lu aba ṣe fẹ́ kó ṣe bá fẹ́ ṣe Yorùbá nation we don't need to travel to anywhere that's what we are planning for in the 80s in the 70s Nigeria wèrè yẹn lọ sí UK visa free ni from some years back bí UK dákan fún anybody ní visa free láti Naija lọ sí UK kí ló dé anage àwọn ilé tó bá ti wá bẹ̀ yẹn ò ní lọ́mọ àti ó máa tẹ̀pa síbẹ̀ ni ṣé ìlú nìyẹn whereas ní African countries there are still some countries tó ń lo visa free lọ sí UK Tanzania probably 4 years back I have a friend is from Tanzania visa free they have every one of them on the right láti wá sí UK then mo mọ bóyá ti announce yẹn sìn I don't know but then and the same thing anyone yẹn bá fẹ́ wá ní other part of South America they have the right but Nigeria irọ́ kò síbi tí wọ́n ti gba Nigeria ní visa free mọ́ orúkọ yẹn ti bàjẹ́ so reason náà yẹn ní ká fuck off kúrò nílùú yẹn ká gbàlúwa ká brand new nation bọ̀ irọ́ àwọn wèrè kan ò fẹ́ gbà gbogbo àwọn wèrè tán ń pera wọn ní celebrity yẹn náà wọ́n gbẹ́nu wọn lé wọn lè sọ̀rọ̀ Ọlọ́run o tọ́n bá ṣe fíìmù kò yẹ kẹ́nibọ̀dì ìrà lọ́wọ́ wọn mọ́ ayé ogun wọn ò ní dáa àwọn ló búkú ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí ẹ follow wa náà lórí 2Zion TV
Atumama mú so many things wá sétí sójú bọ̀ yín. So many things wà tá ní láti sọ. A dẹ̀ ní so many things láti show yín reason tá ṣe ní láti kúrò nínú ìlú burúkú tó ń pè ní Nàìjíríà yẹn. Ẹ dẹ̀ má yẹ ká gbàgbé, ẹ jẹ́ kí gbogbo wa ojúlala kan fi ń ṣọ́rí. A ní láti bẹ̀rẹ̀ sí take care of our brothers and sisters. Anybody next to you, it doesn't matter. Tẹ́ni ẹ bá ń sọ Yorùbá, àbò ń sọ Igbo, àbò ń sọ èdè Ṣẹ̀kírì or wherever, or I don't know. We have to keep an eye on them because we are in this together. Ẹ dẹ̀ má yẹ ká gbà fáwọn pé olórí burúkú tó fẹ́ máa push wa yìí. They can try us, but they can't break us. Wọ́n lè break it so wa. We are stronger than them, and we need to show them. Rally ò parí o, ó ṣe bẹ̀rẹ̀ ni. Anywhere tá bá ti dé, ẹ jẹ́ ká máa polongo Yorùbá nation. We are still on it until tá bá gbà, ìgbà yẹn la tó máa rest, and we are not going to rest then. Then the struggle continues. A ní rí jù báyìí lọ. Bá ṣe sọ, please. Ẹ bá wa share video yìí. Ẹ dẹ̀ join TV wa yìí to Zion TV. A ní rí jù báyìí lọ. Oòduà gbè wá o, ire o.